Iba kọdá ayé, iba ṣẹ̀dá ayé. Iba ọkùnrin, iba obìnrin. Iba ṣẹ̀. Iba ayé mọ́jọ́ ọjọ́ ti jẹ́ pápá yẹ Olúwa. Iba ṣẹ̀. Kí ọlọ́yà ayò awọ́dẹ kọ́ tó rẹ mọ́. Mi ìpè ẹkúnkún mi ìpè fárùn ọmọ pẹ̀ntọ́rẹ́ ẹ̀yìn olólùfẹ́ mi. Mo tọ́jú tó ń wò mí lẹ́ni. Ogun tẹ fi wò mí òní fọ́. Ẹni tẹ fi ń gbọ́rọ̀ mi òní di. Gbogbo wa báyìí nínú oṣù kẹjọ oṣù ọdún 2020 tá a wọ̀ báyìí. Ire owó ire ọlábàyà fílẹ̀ wa ṣe bùgbé. Olúwa ni mà gbọ́ òjò. Awádàrí owó adarí ọ̀la adarí ọ̀run sí wọn. Ìyá mi ò ti ṣẹ̀ṣẹ̀ ṣe ọlọ́yà ni àwọn ọdẹ kótó wọn wà yẹn nìkọ́wọ́ sí. Mo ní kọ́wọ́ èdè àti wúsí yan yìí. Gbogbo ojú tó ń gbọ́ mi torí pé gbọ́ èdè èyí lọ́sù fún kọ̀láńlẹ̀ ní owó ìlú ọlọ́bàá ìtọ́sí lè ní ṣe bùgbé. Bẹ́ẹ̀ lè ní ṣe bùgbé. Kẹ́yìn bá ti ṣe kẹ́rọ̀lọ́gbẹ̀gbà. Iye lójú owó ìbẹ̀rẹ̀ ojú máa rí o. Fọ́kùnrin tó bí ní gbogbo ẹ̀yìn tẹ̀ ń wojú Olódùmarè fún oore lọ́kàn àbí lọ́nà kejì nínú oṣù kejì ọdún tá a wà yìí kí oṣù tó dé làjì oṣù wọ́n máa kí yín kú oríire. Àṣẹ. Gbogbo ẹ̀yin ọlọ́run fẹ́mi tẹ wà ní Nàìjíríà. Ire owó ire
ola ba iko be si ni je ti yi won gba yen lolu fe mi te wa ni country gbogbo country te wa lagbala aye ke ma se lori ase ti ase ni ba ti se ke ra lo gbe gba ke ma se wa yi ti o ni lojo owo ni le ko ju wa be si ni ase a ti fun wa so se gese a ti fe ni gbogbo to nje le ni ti won lo wa pese je ati mu fun wa fun ase ka ni ba ti se ka na gbe gba ase ke ma se lori ase ti o ase kari no kari lo ase mo fun won mode bo ba eyin ogba won ba ise fo gba won ke fi gba lowo mi ase kini ba ti se ki rona gbe gba ase ni lojo owo yi ba ile ni ki be si ni ma ri o ase ka ma se kaba mo o ase ki mo se leyin fun be ko ma se jepun temi o ase bo gbe ti to gba mi leyin ti ni oni di ase elise elise se ri ba se ri ko aji pe pe bo gbe ti to gba mi bayi eyin owo yi ola yin lo ba ko se si ni la lo Shake on a good day. You must have lori ashe ti. Ile lojo owo ri bayi eni koju nbe si ni bi o. Ile lojo owo ri bayi eni koju gbogbo wa ma. Ashe. Ma se lori ashe ti o. Ashe. Gbogbo me da fe fun dara. Nibi te de. Nibi te ta gbogbo de te kan de bayi. O ti o so ayo ni ko je fun. Ashe. Ashe. Gbogbo aye lo ti gba opo lori sha ni mo ya o
gbogbo aye lo ti gba opo lorisa ni awa o omi o na pa omi gbegi omi o lese omi gbe eyan lo o isoru je aye wa o omi gbe lo omi o na pa omi gbegi o omi o lese omi gbe eyan lo o iforo aye wa o omi gbe lo iye meja o iye meja o awoye o bo fori bale iye meja o iye meja o awoye o bo fori bale o iye meja o iye meja o awoye o mo fori bale iye meja gba iye meja iye meja gba iye meja gba lubosa ko fi ro fo iye meja mi se re eni ti o moye meja lo fo mi sawada eni togun foju ewole koni ba won baba ko so meja e iye meja gebura o lu odo asu se gese oloyo ayo awede ko to we mo atori eni to su o se asu se gese ko wa we ri gbogbo alati wakati ilu ase o se ayo se dun ninu ko je fun gbogbo ase ase baba se ba won do je kun ase na ya ko se oni tututu ba na ba lo olu eri kire gbogbo akotutu se wo ase so mo o ti sai ko ti se ba lo ase baba le wa ko ma ke bi omo ase ko ya ko ma ke bi oku ase kuore ale pa lafia emi gugu ma mi osubu kola olomi tutu e wa yin bayi ko ma se doku ase na teda to ba wa subu yin to wa binu yin bayi to ni pe ke ma je won mo abi to ni ke mi ma gun abi to binu ogo yin ko mi nu won ba mi ara won bayi je won bayi ko fi de won mole ase ase ko kiri ba oni gbogbo mo takara ba ko wonu epo lo ko jade gbogbo ate ba ko ajade bale ba ko pa ase a ni shock mo yin lo ase mo te sinu bi ato te fe enu bi gbogbo aba e ba jere wa kale ba ase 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 bu eri se seri ba se ase be gaju pepe ase be o ti se be ase iye mo je o je su je pepe ye o su se gese olayayu awede ko to we mo owa ye ifowo si o ti gba o ti gba gbogbo ti to wo wa gbogbo ti to gbo wa gbogbo ju to wo wa emi ojo kini osu keje odun 2020 eni ro n gbe sanu bi o se bi omo ase eni fodu omo yin sawati ase eni fatele sawati ase gbogbo ibi kibi ti e tin reti ore kokko ikejeji ki osu yi to de laje ledumare ase fun yin ase lo la pe gbo oro emi eye yi osu bu kan lo olomi tutu leni mo fa mo be agbara ti gbe inu mi wu pe gbogbo ore ko ore te ti bere lati ojo to ti pe orun ko se fun yin leni ase ni o so se gese oloyayu awede ko to we mo o wa yan ni kowo si ko ma se kowo yin sinu yin ase ko ma ko si ba kankan ti ase gari ba ti se kala na gbegba ase ma se lori ase ase lati iseju yi lo gbogbo eni keni to woju iwo eledumare iya mi otun se gese fun omo bibi e wa lo pese omo lalu barika omo ti sojo bi dojo ale ase e wa lo ba mi pese fun won ase ori ba ti se ase e na gbegba ase ko ma se lori ase ase gbogbo ide ti we ti gbe ti gba won ni bo ni jeun eni ko pa ni osun se gese oloyayu iye mojo oje tu je pepe ye iya mi o ti je ounje wa o ti mu omi wa o ti gbo gbogbo ta wi o ti gbo o ti gba ka ma se wo mo ti ase baba se lu bayi ni ko ma dun fun ase e duro be beti wi lo mari beti wi lo mari beti wi lo mari beti wi lo mari eyi ya wi e aro ro mo beti wi lo ma wi ase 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 mo flu ase nu mi mo pase sinu aye gbogbo ju to nwo mi
ẹni kábàámọ̀ àṣẹ ẹni wọ́wọ́ ti àṣẹ gbogbo rẹ̀rẹ̀rẹ̀ tẹ́tí lé láti náà bí ìtọ́wọ́ yìí ò ká nínú oṣù tá a wà yìí kẹlẹ́dùn mà rẹ̀ kó jogún ẹ̀ fún yín àṣẹ ẹni bá ti ṣe àṣẹ ẹlọ́nà gbégbà àṣẹ ìró èmi kàṣà igbá o ọ̀rọ̀ ẹnu mi kàṣà igbá bí mo dúró bí mo wúre ìró èmi kàṣà igbá bí mo bẹ̀rẹ̀ bí mo wúre ìró èmi kàṣà igbá o. Iṣẹ́ Iṣẹ́ bẹ́ẹ̀ bá ṣe gbà ju pépé. Ọmọ ojú tó ń wò mí ẹ̀rí ló ń gbé sanu bí òṣèlú. Àṣẹ. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbé gbà. Àṣẹ. Èmi ọjọ́ kìíní oṣù keje nínú ìyá 2020 kí oṣù yìí tó dé làjì. Wọ́n á kiyin kú oríire. Àṣẹ. Wọ́n á kiyin congratulations. Àṣẹ. Congratulations. Wọ́n á kiyin nínú ilé yín. Àṣẹ. Bàtà ẹkún bàtà òṣè bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ sẹ́nu ọ̀nà àṣẹ ẹni tí wàhálà máa kàn tó máa kàn yín ayé ò ní gbé pa àṣẹ wọn ní ẹrù tí wọn kì í gbé kálábí ya mọmọlé wọn ò ní gbé kẹmí àti yín mọ àṣẹ lọ́la wípé inú mọlẹ̀ ní ká lọ bọ odò wọn ní ẹni ọjọ́ kìíní oṣù keje wọn ní kí gbogbo olólùfẹ́ ẹni tó bá ń fẹ́ nǹkan dáadáa wọn ní kàn bọ odò mo wá bọ odò fún gbogbo ẹyin olólùfẹ́ mi lẹ́ni ẹni kàgbá kò àṣẹ ẹni títí ẹ ti kó bá kò ní kó nọmọ ti àṣẹ ẹ ní bùrìbùrì báwọn jíjọ ẹlẹ́yà àṣẹ lọ́la pé ẹgbọ́n èmi yẹ̀yọ́ ṣubú kọ́lá lẹ́ni ìbùkún àti ayọ̀ ni fún yín àṣẹ gbogbo ẹ̀yin sì ń retí ìwé ìgbélú lẹ́tà àlàáfíà ìlédùmọ̀rẹ́ á fún yín kí ọ̀sẹ̀ yìí tó jálẹ̀ ẹ gba lẹ́tà ìbùkún àṣẹ gbogbo ẹni tó wojú ẹlẹ́dùmọ̀rẹ́ ọ̀la ayọ̀ àṣọ nínú yín kó tún tó jálẹ̀ gbogbo ẹni tó wojú ẹlẹ́dùmọ̀rẹ́ fún ọkọ alálùbáríkọ ọkọ tí ń ṣe bàbá fún ni ẹlẹ́dùmọ̀rẹ́ á jogún ẹ̀ fún yín àṣẹ gbogbo ẹni tó fẹ́ mọ̀ òwe ẹ̀ tó fẹ́ ṣe àṣeyọrí àṣeyọrí ńlá tó ń sọ ènìyàn dolú ọmọ nílé ẹbí nínú ilé bàbá elédùmọ̀rẹ́ àjogún ẹ̀ fún ẹ ẹni tó wọjọ́ elédùmọ̀rẹ́ fún iṣẹ́ tí ń sọ ni dolú ọmọ elédùmọ̀rẹ́ àṣẹ fún ẹ ẹ ní kábàámọ̀ o ẹni bá ti ṣe ẹ̀rọ náà gbogbo ẹ̀ ṣe. Kékeré ń ké la kí kọ́ǹkọ́ǹ kékeré ń ké la kí kọ́ǹkọ́ǹ ojúmọ́ ti mọ́ ojúmọ́ ti mọ́ ká mú gbọ́ ká máa wò ká gbàánà ọ̀sà lọ iṣẹ́ ni yèyé ń ṣe lálẹ́ odò ẹ̀ẹ́jẹ́ ká ṣiṣẹ́. Iṣẹ́ ni yèyé ń ṣe lálẹ́ odò ẹ̀ẹ́jẹ́ ká ṣiṣẹ́. Àdúrà wa gbà a ní lórí àṣetì àríbá ti ṣe àárọ̀ náà gbégbà gbogbo etí tó ń wò wá. Ẹ ní fojú sunkún ọmọ yín ẹ ní fojú sunkún ọkọ ilé yín ò ní dilé nílé ọ̀nà yín ò ní dọ̀nà lọ́nà ọmọ yín ò ní dọmọ lọ́mọ látẹ̀ni lọ ìrí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Èmi yẹ̀ yóò ṣubú kọ́lọ́ lómi tútù ọba obìnrin aláàlá ìṣẹ̀ṣẹ̀ àgbáyé olórí àbí yóò gbóni Lagos State Aborigine mi ni mo pàṣẹ rọrùn sínú ayé yín lápẹ́ látẹ̀ni lọ ẹ̀rọ àánú gbà iye mọjọ olóòdù adarí owó adarí ọlá adarí ọrọ̀ sí yín ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà o mi ní wá yín tì ẹ̀yin náà ní wá mi tì lójijì o gbogbo ẹnikẹ́ni tó bá ní ọ̀nà wo lẹ fẹ́ gbégbà pàdúrà mi ò ní ṣe lórí yín ọ̀run á fi ṣe ètùtù fún yín ọ̀run á fi ṣe ètùtù fún yín láti ìṣẹ́jú ìlọ́ba ìre lè máa rí gbà o àánú lè máa rí gbà ayọ̀ lè máa rí gbà gbogbo ojú tó ń wò mí irin àfilẹ̀ yín ṣe bùgbé àfọ̀rẹ̀dẹ̀ yín ṣe bùgbé láti ìṣẹ́jú yín lọ ẹ wọnú ògo yín lọ oṣù ogun lẹ wà yí ogun láka yí ọ̀ṣùnmọ́lẹ̀ olómi lè fẹ̀jẹ̀ wò láṣọ ńlẹ̀ fi mọ̀ bóra kò ní fẹ̀jẹ̀ yín wẹ̀ báyìí lójijì nínú oṣù tẹ wà yìí báyìí ore ló máa já sí fún yín ìdùnnú ló máa já sí fún yín ayọ̀ ló máa já sí fún yín nbá ti mọ̀ nbá ti má gbàdúrà ìyá yìí òun bẹ́ẹ̀ ò ní fọ̀ sí yín nbá ti mọ̀ nbá ti mọ ìyá yìí ti pẹ́ ìró òun bẹ́ẹ̀ ni kó máa fọ̀ sí yín nínú oṣù tẹ wà yìí báyìí kẹrí àánú gbà kẹrí re gbà kẹrí ore gbà ire lójú òun ní báyìí ẹni kẹbẹ̀ sí ni máa rí kẹrí bá ti ṣe kẹrọ náà gbé gbà gbogbo etí tó ń wò mí ẹ ní fojú sunkún ọmọ ẹ ní fojú sunkún ọkọ ẹ ní fojú sunkún ẹbí ẹ ní fojú sunkún ara ire níwájú ire lọ́sì ire lọ́sì wọ́n ní tàtútọ̀ sí báyìí lẹ́gẹ́lẹ́ fi ń kọ́re wọ̀lú àtọ̀tọ̀ àtọ̀sí báyìí lẹ́nu màá máa kọ́re ajé wọlé yín ẹ kọ́re ọ̀rọ̀ wọlé yín o nínú oṣù tẹ wà yìí ògo tí wọn ò lórí nínú ẹbí yín ògo ore tí wọn ò ṣe rí nínú ẹbí yín ẹlẹ́dùnmàrè á fògo ilé yín á fi kọ́ yín lọ́rùn ọ̀run á fi ògo ilé yín á fi kọ́ yín lọ́rùn ore tí wọn ò ṣe rí nínú ilé yín ọ̀run á tara yín ṣe ògo tí wọn ò lórí nínú ẹbí yín ògùn ọ̀run á fi ògo yẹn kọ́ yín lọ́rùn ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà láti ìṣẹ́jú yìí lọ ire lójú owó ń rí ire lójú yín máa rí o ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà ẹ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mo tún pa àṣẹ sí lọ́la wípé ẹ fẹ́ mi dẹ́nu dẹ́nu
mo gbadura fun yin gbadura ti mo gba lo sasi lorun lorin yin elenumara je lo so je gbogbo yin lara mu erin yin o wa ni gbabode seda yin o ni gbabode mo ba ti ma gbohun eyo osun buko lorun be o ni force yin lati iseju yi lo o re ti ko sele ninu ebi yin ri atara yin sele ogo ti won lo ninu ebi yin ri atara yin sele ogo idile yin iyi to ti wole lati ojo to ti pe oya mi ye mojo ojo tu je pepe ya wa gbe ko yin lorun won ba mi gbogbo idile yin ko yin lorun lati iseju yi lo ohun re ti ko sele ri ninu aye abe si ni sele si yin ogo nla ti ko sele ninu aye abe si ni sele si yin eri ba ti se erona gbegba e ni lori aseti kini mo sele fun o be oni fo si yin lati iseju yi lo emi ye yo subukola mo lo ajwara ase tin be ninu mi mo fi pa ase irorun sinu aye yin lati iseju yi lo kebe si ni ba ti se kebe si ni ona gbegba iye mi osun segese oloye ayu awede ko to we mo owa yan ri kowo olowo si kebi baba pomo ti e ni lati iseju yi lo koni kowo yin sinu yan ri mo a kowo yin si bakakanti yin a ko si yin lowo a ko si yin lorun eri ba ti se erona gbegba e lori ase e ni lori ase ti lati iseju ile aseyo yin ni ko ma je ti yin eri ba ti se o mi ni wa yin ti ire loju owo nri ire loju nbe si ni mama ri o a ni wowo ti o a ni wo lati o emi ye yo subukola emi ni mo pase irorun sinu aye yin eledumare a wa dari owo a dari ola a dari oro si yin iya mi o gbogbo ita wule ni adupepe ti gbo adupepe ti gba adupepe ti ba mu wole ase gbogbo oju to nwo mi e lo gba itusile kuro lowo ogun esu ogun oso ogun aje ogun elebo logun to le ni debi ayo yin mo fi omi tun yin sile loni ko mi ko tun yin sile ke bo lowo oso ke bo lowo aje ke bo lowo eni bi ke wo nu ogo yin lo ayan mo yin kadara yin ko be si ni se si rere bo se ma ri niyan la se edumare Ifa oye kudo de oye ku ifa oye kudo de oye ku gbogbon oye ku ifa ile awo tawo lo nse awo ile awo tawo lo nse iwo awo ohun awo iwo awo ohun awo tawo ba sonu awo ni o wa ore tawo ba sonu awo ni o wa yeye tawo ba sonu awo ni o wa tawo ba sonu awo ni o wa tawo oye ku dade o oye ku ifa oye ku dade oye ku ifa ile oku eku ifa ile awo tawo ni o se awo ile awo tawo ni o se iwo awo ohun awo iwo awo ohun awo tawo ba sonu awo ni o wa yeye tawo ba sonu awo ni o wa tawo ba sonu awo ni o wa tawo ba sonu awo ni o wa adura yin ti gba ni lori aseti ire ko bayi ko ba gbogbo wa gbogbo eti to nwo mi ire aba wa sowo aba wa sola aba wa somo aba wa sai ku tin se bale oro lati soju ilo ire le ma ri gbogbo eyan lolufe mi te n bere number mi ma fi number mi sori page mi later adura la ni cafe ni se fun gbogbo eyan lolufe mi ke ra anu gba ke rire gba ire owo ire ola bayi ko je ti yin gbogbo ma gbo mi waye aboku waye bosa waye kare yeye fa losun ore ye ye gbogbo ma gbo mi waye abota waye abedun waye kare yeye fa losun ore ye adura wa gba a ni lori aseti gbogbo ere ta wi gbogbo itetu ta se le ni rumole amu wole ase o gbogbo yin te n bere number mi e pe mi sori ago mi later e lo sori whatsapp mi wa lori page mi adura yin agba o ase wa